ẹni tí ó láṣeyọrí òun náà lẹni tí ó jẹ́ kí àgbàrá àdánwò fẹ́ òun dànù lásìkò ìgbà tí àdánwò mí títí ó dúró digbí ó mẹ̀ntẹ́ni stand yẹ ọlọ́run léyàn kan tá a fi àṣeyọrí jìnkì iṣẹ́ rẹ̀ nù. o lè láṣeyọrí iṣẹ́ tó o bá wé tó o dúró déédéé lórí iṣẹ́ tó ń ṣe àdánwò díẹ̀ wọ́n ti gbá ọkọ̀ lérí títì ìyẹn kó wà lérí títì táfẹ́fẹ́ ò ní fẹ́ lu igi tó o bá nínú gbóhùn kìí ṣe pé tí ó ti ṣubú ò bá ó mẹ̀ntẹ́ni dúró rẹ̀ ni ẹ̀mọyelé tátẹ́gùn ti sí dànù igi sì ń bẹ́lẹ́gbẹ̀ rẹ̀ kò sì róhun ti dànù kìí ṣe pé òun náà mọ̀lá ó mẹ̀ntẹ́ni stand yẹ ọlọ́run ò ṣàdéhùn fún wọn pé àwọn tí ò ní wá tí ọkọ̀ olójú ọ̀nà ò ní wá bọ̀ kò sẹ́ni òun tọ́lọ́run ṣàdéhùn bẹ́ẹ̀ fún kọ́dà kò ṣàdéhùn bẹ́ẹ̀ fáwọn ànábì àwọn ànábì ọlọ́run tán jọ́ rẹ̀ ayọ̀ ọlọ́run gan mì wọ́n jù àwọn ọlọ́run gbá ń kojú sẹ́rí gbogbo àdánwò tọ́lọ́run fi kàn wá láyé yìí gbogbo ìmọ̀ tó bá léwu kọ́lọ́run fi hàn wá láyé yìí ara àwọn ànábì rẹ̀ tó súnmọ́ jù lọ́lọ́run ti ṣe testing rẹ̀ ara wọn ló ti kọ́kọ́ test rẹ̀ gbogbo àdánwò ayé pátápátá tó ní kálukú fèsì ara àwọn ànábì ọlọ́run rẹ̀ ló ti ṣe rìhásà rẹ̀ eré wọn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ló fi testron gbogbo àdánwò kọ̀ọ̀kan tó kàn wá láyé yìí ara àwọn tó nífẹ̀ẹ́ sí jù ara wọn lọ́lọ́run ti testron àdánwò kọ̀ọ̀kan bóyá ń ṣiṣẹ́ ẹ mọ bí engineer ṣe máa ń testron máìkì hùn tó ní ẹ̀ ló tú ẹ̀tù ẹ̀ ara àwọn ànábì ọlọ́run ló ti ṣe ẹ̀ ló tú ẹ̀tù ẹ̀ lára àwọn àdánwò tó kàn wá hùn àwọn náà kọ́kọ́ gba grade 1 kí náà fi wájú ọ̀rẹ́ ayọ̀ ọlọ́run àdánwò tó kàn wọ́n kò sọ wọ́n dolórí bú kò kọ ẹ̀yìn wọn sọ́lọ̀ kò gbá wọn kúrò lójú ọ̀nà gbà tó mọ̀ pé ò lára tó lè gbọ̀bẹ kí ló fẹ́ dé èèyàn fún tó bá ti ló fẹ́ dà nǹkan nu ayé wọ́n tẹ̀ sára rẹ̀ ò bóyá ó lè gbọ̀bẹ wọ́n wá ibi tán tì bọ̀ sí ọ̀la nítan fi wọ ẹlòmíì sí páàkì ẹlòmíì tẹ̀ kàn rí tán tì sẹ́gbẹ́ kan wọ́n ti ní rọrùn níbi tán ti ẹlòmíì hùn náà yìí sì tún try láti restart ara rẹ̀ bọ́n ṣe fi sí páàkì hùn náà yìí tún start ìràwọ̀ rẹ̀ dùn yún tún start yún ibi tí bátìrì ẹlòmíì kú sínú tí ò fi lè ríra rẹ̀ start mọ́ níbi tán páàkì ẹ̀ sí hùn náà kò sì tún gbà ó ṣe gbà gbóná ti ń gbarú ẹ̀. anajahu liman yasbir wa yathbut hatta yabluga hadafahu n ti ń jáse yọrí kò sífẹ́ nìkan kan àfàwọn tó bá ní sùúrù kí ṣe fo kàn ní sùúrù lérí bẹ́ẹ̀dì rẹ tó ń sùn irú sùúrù ò fòwò nù ó ní sùúrù dojú kú báwọn ní sùúrù àlìkíyàmọ̀ báwọn irú sùúrù tán wí fún ọkọ sùúrù pé àjókòó wọ́n ti ní àní sùúrù ẹ wo mi ò tiẹ̀ ṣe mi ò ṣe kankan mọ́ báyìí o tọ́tọ́ lọ́run bá ṣe tán ó yà sọ́rọ̀ mi yóò yọ lẹ́nu yá ṣe ti ẹnìkan lọ́lọ́run ṣe tí ó fi wá ṣe tán kò sí bọ́lọ̀ ṣe lè wà lẹ́sibítì tó kò ní yà sọ́rọ̀ rẹ̀ ìwọ tó ṣe tán fọ́rọ̀ ara rẹ̀ lọ́lọ́run ṣe tán fọ́rọ̀ rẹ̀ kọ́lọ́run tó ṣe tán ṣe lérí ọ̀rọ̀ yẹn ìwọ ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣe tán lórí ọ̀rọ̀ ara rẹ̀ náà wà lọ bọ́lọ̀ pé mo ti ṣe tán o ọlọ́run ní tó ṣe tán ó dáa tó bá yẹ ṣe tán àwọn nǹkan tá a fi lọ́ ni ọlọ́run èmi náà ti ṣe tán ti fún ọ jọ́tọ́ lọ́ba yẹ ṣe tán tí ó fún yàn lóore tí ó fún yàn rí àdánwò tí ó kàn ọ́ rí ni ó mọ̀ kàn ọ́ sọrí jọ́ tí yà bá fẹ́ dópin ìgbà wọn nìyá máa ń dójú ẹ̀ láyé yẹn ó ti fẹ́ dópin kọ́lọ́run tó ràn yàn lọ́wọ́ ó gbọ́dọ̀ ràn rẹ̀ lọ́wọ́ náà liman yasbir ó wá ṣe sùúrù lérí kẹsẹ́ tọ́lọ́run fi ń gún ọ lérí iṣẹ́ rẹ tó mọ̀ ṣe òun ṣe wàhálà kó yẹ ọ ó mọṣẹ́ rẹ bí iṣẹ́ òun tètè ń jí òun gbájúmọ́ṣẹ́ iṣẹ́ òun ò sì tètè dèrè ó wá ní sùúrù lérí ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ gbé ó sì tún bá a lọ náà bẹ́ẹ̀ àwọn tó bẹ́ ọ lẹ́nu iṣẹ́ kan tún overtake rẹ ó sì tún bínú àwọn tí ò tó ọ tí wọ́n mọ̀ ṣe tó ọ wọ́n sì ń jèrè iṣẹ́ jù ọ lọ ó sì tún faraya ó sọ̀rọ̀ sọ́sọ́ lọ́hùn ó sì ní tọ́lọ́hùn báwo ó sì sọ pé dúró gbà mọ́ ó sì sọ pé ó ní kúrò lójú ọ̀nà tó ní sùúrù bẹ́ẹ̀ dẹ̀ tún bá a lẹ́hún pé ìjọkànjọkàn wa ní òde bẹ́ẹ̀ àṣeyọrí ó wà nù DNA irú ẹni bẹ́ẹ̀ yóò láṣeyọrí kò sí tí èkún irú àwọn tọ́lọ́hún wínú kèsì wọ́n tó kàn lúgọ sẹ́gbẹ́ kan tó kàn ń retí kọ́lọ́hún ṣe mérekù ní ó rè ọ̀bọ́lẹ̀ kú ẹ̀ka náà mérekù máa ń dé ni mérekù máa ń ṣiṣẹ́ lórí n tó ti ń tẹpẹlẹ mọ́ tó ń túnṣe ibẹ̀ náà mérekù ó ti jáde tó ń tẹra mọ́ liman yasbir ó ṣe sùúrù tọ́lọ́hún ń mì ọ́ yẹpẹrẹ ó bá ọ yẹyẹ ó bá ọ lérí ojú ọ̀nà tó wà sẹ́rẹ́dánwò tí yẹn máa ń kàn lọ́dọ̀ èṣù kì í lọ fà ó tọ́rọ òun gangan ní àdánwò òun gangan pọ́blẹ́mù sẹ́rẹ́dánwò tí yẹn máa ń kàn lọ́dọ̀ Ọlọ́run gan ni máa ń lọ fà jù ahasiba nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ nígbà tá àdánwò pọ̀jù fáwọn mùmínì wọ́n fẹ́ máa kí ṣé bá ti ṣe tìrẹ Ọlọ́run kádà ti ṣe tiẹ̀ nǹkan kò gbọ́dọ̀ tún kàn wá láburú mọ́ àdánwò kò gbọ́dọ̀ tún kàn wá mọ́ Ọlọ́run ní ìrẹ̀mọ sọ fún wọn pé ahasiba nasu sáwọn èèyàn máa lérò yutraku pé ká kàn fi wọ́n lẹ̀ an yaqulu amanna wa hum la yuftanun an yutraku báwo Ọlọ́run kàn fi wọ́n lẹ̀ an yaqulu amanna tó bá ti sọ pé àwọn gbà fọlọ́run ó kàn lọ bóbó Ọlọ́run pé Ọlọ́run mo ti ń ṣe tiẹ̀ o tọ́lọ́ mọ̀ pé gift card ló fẹ́ gbà tó bá gbé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ni pé tó bá ti gbà tọ́lọ́run mọ̀ wọ́ọ̀rì á tẹ̀ sí ọ àwọn fake people ó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run gan àmọ́ àwọn tó ti tó ṣe Ọlọ́run tí kò gbó sọ́lọ́run lórí Ọlọ́run tó mọ ti ń ṣe èèyàn ó wá ní test ẹ̀ wò ní tí góòdì fi yàtọ̀ sókùtà ni pé wọ́n ṣe ń fínná mọ́ góòdì sí bẹ́ẹ̀ ni tún ṣáìn sí bẹ́ẹ̀ ni tún gbé ẹwà rẹ̀ jáde sí in tó òun fi ju òkúta lọ́nu in tó kúta tí ò fi lè tó góòdù láyé ni pé ìjọba ti jù ú sí náà báyìí ó ti fẹ́yìn òsínbà pàtàkì lè ya wèrè tó
ọ̀gá rẹ̀ lè náà ṣe. àmọ́ góòdì tiẹ̀ ẹ̀ lè fi wí òkúta lásán ni wípé mọ́ ṣe ní lára tó bẹ́ẹ̀ ni tún ṣàìn sí. ibi tá a fi mọ̀ kó strong gangan kì í ṣègbà tí ìdẹ̀ra bá dọ́wọ́ rẹ tó wá ń dán. normal ni kí ìdẹ̀ra dọ́wọ́ yẹn kí yẹn sì máa dán. normal ni kí owó ń bẹ lọ́wọ́ yẹn kí yẹn sì tún máa dán. ìwọ náà ra nǹkan gidi sára. àmọ́ dèdè ìyà tí ń jẹ́ ó kò hàn lójú rẹ èèyàn ni ọ́ ó strong. dèdè ẹkún tó ń fèsì nínú ayé kò hàn nínú ìṣesí rẹ inú rẹ ò dùn ó sì fi hàn sáwọn èèyàn pé inú rẹ ò dùn. ìwọ òun gan ló tún wá ń dùn àwọn èèyàn nú jù. èèyàn tó strong ni ọ́. èèyàn tẹ́ ẹ̀ ní mọ̀ bíbí mi ayé ṣe ń mì tó kò ní mì kú mi kó wá sí wà èèyàn nu. ẹ̀rín tí ò sí láyé rẹ̀ òní sì fi ń pa àwọn èèyàn. ìdùnnú tó ń ṣàfẹ́kù òní sì ń fọwọ́ sáyé àwọn èèyàn. àbẹ́ mọ̀ pé ntẹ́lómi ò ní náṣá ntẹ́lómi fi ń sànú àwọn èèyàn. wàláhì dèdè tó kù tóun náà ń jẹnu. àìmọye ẹni tá à ń fa ayé rẹ̀ tọrọ yóò tún mọ káànú rẹ̀ pé oṣù ọ̀pá yèmí ló fi ń tọrọ ṣá. tó o mọ tí ń kò nínú. bọ́pọ̀lọpọ̀ bá ṣí tí ń kò nínú àti tí ń kò òun náà tó bá sì jáde ni àwọn tá a káànú ló pọ̀ jù. kàn imagine pé àdánwò ní kálukú wọn wá ní kí wọ́n kọ sínú pépà kó ní kálukú kó àdánwò rẹ̀ sínú pépà lọ́tọ̀ọ̀tọ̀ kó wá ra roborobo kó ní kálukú wájú àdánwò rẹ̀ kalẹ̀. àdánwò tẹ̀yẹ̀ ẹ kọ sínú pépà à ń kọ gbìtì ń dà yín láàmú ẹ kọ sínú pépà ẹ ra rododo èmi náà kọ tèmi sínú pépà mo ra rododo n tó ń pọ oníkálukú lẹ́kún ni o ẹ̀yin náà kọ tẹ̀yin náà sínú pépà ẹ ra rododo sínú pépà oníkálukú náà kọ tiẹ̀ sínú pépà lẹ́yọ kọ̀ọ̀kan àdánwò ayé rẹ̀ tó jẹ́ gbàǹkọ́gbì tí ń bà nínú jẹ́ ó kọ sínú pépà rododo oníkálukú wájú lẹ̀ káwá dà sínú kéka sí ká ro pọ̀pọ̀pọ̀pọ̀ káwá dà lẹ̀ padà káwá ní kó oníkálukú mọ̀ tún mú tó bá má dánwò ẹlòmíì tó bá sí fún ara rẹ̀ ló mọ̀ wá dánwò rẹ̀ kì pé pàǹgbé àdánwò mi padà o àìmúkùmù mú yìí tọ́lá àdánwò tiẹ̀ tó báyìí ní ìtí sì ń bà ọ́ nú jẹ́nu tó ló pọ̀ jù àgbákò tí ń ṣe ẹlòmíì tó bá sì mú gbàùn ló mọ ìyàdánwò rẹ̀ problem mi ni o please I need my problem give me my problem back àwọn bá mi láàmú àṣẹnu tí ń kóòdù tí ń kí fọlọ́hún ntẹ́lómi sì ń kó tí ó hàn nínú skin rẹ̀ tí ó hàn nínú àwọ̀ rẹ̀ tí ó hàn níbi ìmúra rẹ̀ ó tún lè jókòó sáàrin sì tún rẹ́rìn àwọn àgbà àdúrà àdánwò yìí ń kọ̀ ó sì ṣe sùúrù lélẹ́rì kò sí kú olójú ọ̀nà tọ́lọ́hún kò sí wa wù kò sí ẹsẹ̀ gbé irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́hún máa ń padà ń fi àṣeyọrí jìnkí wọn ìjọ tá àṣeyọrí wọn bá wá dé yóò yẹ ayé gan lẹ́nu ẹ̀ mọ tẹ́ńkì ó tukun kọ̀kọ̀ in tó dùn ló ṣe post mélòó lẹ́ni tí ń post ibi títí ń sunkún fọ́tò ẹnìkan tó rí tó láìkì tó ló swíìtì hun 100 fọ́tò ló yà ẹyọ kan tó rí yọ ń bẹ̀ nù 99 ni ò bọ́ sí ẹyọ kan tó rí ẹ̀dítì nu tó ṣe bọ́ sí ẹni ó post ibi tí ò ti dùn wò kò sẹ́ni tó wo fóònù rẹ̀ tó tún wá wò pé sẹ́wọ̀n náà lórí adìràdíyàn yìí kò ní post yùn ibi ìdùnnú ni máa ń dùn post gbogbo ìdùnnú tọ́lọ́ bá yọ̀ǹda sẹ́ fún ẹnìkan tó wá rí ibi celebrate rẹ̀ níta ẹkùn kọ̀kọ̀ ká ti pa tó lágbára ó ṣe sùúrù lélẹ́rì ni lọ́lọ́ fi fún láti yọrí dùnnú bí yẹn bá mọ dédé ìdẹ̀ra tí ń dúró de òun ni kò ní kí fọ́lọ́ lérí ìnira tí ń go tù lọ́wọ́ ibi tó padà lọ tó níbẹ̀ làdúrà rẹ ti gbà òun ojú ọ̀nà tó wà òun gẹ́gẹ́ làdúrà rẹ ti fẹ́ gbà ó ní sùúrù wàláì bò lọ bẹ̀ òun làdúrà rẹ gbà ààrẹ lẹ́sìn mi kan lọ́nà láì kò sí Islam mọ́ o ti lè jọ nǹkan mi ó wá láyà tóun láìkì jùgbà tóun fi ṣe mùsùlùmí arahman ìwà ń ka suratu rahman obìnrin orí súrà yìí kàjú mùsùlùmí mi ti pẹ́ ń bẹ̀ lọ tí o kó mẹ́dìsì pẹ̀lú ohun tó gbádùn ó sì ti dẹ̀ lẹ́sìn mi bẹ́ẹ̀ bá wá bírú wọn pé kí ló gbé wọn kú o wọ́n nígbà tádánwò ká wọn ẹ̀sìn táwọn lọ ibẹ̀ lọ́lọ́run fi yọ àwọn bá ńlá rẹ ọwọ́ túmọ̀ pọ́lọ́wọ́ ní solution lọ́wọ́ àìmọye irú rẹ tọ́lọ́run ti wòsàn lẹ́yìn àdẹ́wò tó ní kan ṣe é ríru ẹni bẹ́ẹ̀ ni mo wá káànú jù ìwọ tó kú lọ́dọ̀ ọlọ́run kọ́lọ́run tó gbàdúrà rẹ̀ ayásùkọ́ ọlọ́run ò nídìí rẹ mọ́ ni sọ́yẹ́ ni tọ́lọ́run bá sì nídìí ibi tó lọ ọ̀hún náà ibẹ̀ ni ìyàwó tuntun jẹ́ jù bẹ́ẹ̀ ló ti kẹ̀wé ya àdánwò tí ó kàn tẹ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run tó wá kàn kún níbi tó lọ ọ̀hún kọ́lọ́run lè fi dá padà pé ò gbọ́ gbà mo wà lọ́dọ̀ ọlọ́run gan àdánwò yìí ò tó báyìí jẹ́ kúkú padà lọ́dọ̀ rẹ̀ ẹ mọ̀ pé strategy ni ọlọ́run fẹ́ dá padà nù àmẹ́ ntọ́lọ́run ọbọ̀ kò fẹ́ rí i mọ́ ó kàn fẹ́ jó sínà kú yóò wá jó lọ bòmí yóò wá rí wòsàn bẹ́ẹ̀ yóò wá níbẹ̀ lọ́nà wà yóò wá jókòó tì wọ́n bẹ́ẹ̀ òun wá rúbí pé òun ti rí gbàlà ọlọ́run ni ò sì nídìí ẹ̀ mọ́ sẹ́ẹ̀rí normally bọ́ọ̀lù ṣe tó ìran nira ní máa ń ṣáájú dẹ̀ra ìwọ tó bá já sí pé nira ló bẹ̀rẹ̀ fún ọ wàláì normal strategy normal formation lọ́lọ́wọ́ bá ń bọ́ọ̀lù ó yẹ kó máa dúpẹ́ fọlọ́run ní pé kó tòkìtì rẹ̀ kó ta òkìtì rẹ̀ kó gbé látẹ̀yìn wá ọlọ́run gbé látẹ̀yìn wá fáwọn míì ni ìnira tó yẹ kó kọ́kọ́ kàn wọ́n ọlọ́run wá lọ fi sí the end wọ́n kọ́kọ́ tì dẹ̀ra wá bá wọn wọ́n máa ń gbádùn ayé wọn sí falafolo ìyàtọ̀ sì kẹ́ tó yẹ ká jẹbẹ̀rẹ̀ ayé ọlọ́run wá fi sẹ́yìn ayé fún wọn ó tòkìtì ẹ̀ tọ́lọ́run ò ta lókìtì fún wọn yàló sàtì ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìyá sí pé ti ń jẹ́ bọ̀ náà kí wọn náà tó dé ó sì ń bá lọ náà ó lè tán lérí rẹ̀ ẹni tí ò bá sì jẹ́ tán náà ó tún jẹ́ sẹ́kù náà nù ẹni tọ́lọ́run bá wá ní ó padà jẹ́ tán èyí tí ẹ̀ ló pin sínú ó ní dèdé èrìn kọ̀ọ̀kan tó ní kálukú orin kọ́wọ́ rẹ̀ tó tẹ́ni tó fẹ́ má fi rìn ẹnìkan wé tiẹ̀ 20 kìlómítà ló kù fẹ́ lómi wọ́n fara rú ọtí 100 kìlómítà kù wájú rẹ̀ wá lóhun tètè débẹ̀ ó wà torí tiẹ̀ tó tètè débẹ̀ ó wà dárìn tiẹ̀ dúró ta ni ó bọ̀ rìn ta ló fẹ́ sẹ́rìn ayé tiẹ̀ lẹ́kù fún tóun náà ní rìn tiẹ̀ náà ẹkún ayé rẹ̀ tó sùn tán ta ló fẹ́ da tiẹ̀ sábọ́ fún tóun lẹ́kùn tiẹ̀ ti ń sun tẹ́lẹ̀ ẹni tó fi ìyà tiẹ̀ lẹ̀ tí ò jẹ wọ tẹnìkan pé àwọn kan ò dààmú ká tó débẹ̀ tó ń fẹ́ rí tiẹ̀ wé tiwọn ni tí wọ́n bá fi tiẹ̀ lẹ̀ ta ni ó bọ̀ kún tiẹ̀ ta ni ó bọ̀ kó ńlẹ̀ ẹnìkan tí ò ládàwọ̀ tiẹ̀ tí ò fèsì máa fèsì tiẹ̀ nìkan everyone with his own we all have our 1 and 2 or 3 or 4 or 5 and 6 ó ti tayọ 1 or 2 báyìí nísìn ó ti di 3 or 4 ó lè tayọ 4 and 5 tẹlomi báyìí 1000 and 1001 onítòhun go to tá má kalẹ̀ ọkọ̀ọ̀kan pẹ̀lú bẹ́ẹ̀ náà ó sàṣì dúró pé life still dey ayé yìí náà láti wà àníjó tì wá ṣubú ẹni ọlọ́run bá wá fi nira bẹ̀rẹ̀ tiẹ̀ tó normal formation ọlọ́run ti sọ pé inna ma'al usri yusra al usru wal yusru yatamashaya wọ́n jọ ń rìn papọ̀ ni wọ́n jọ ń ṣe papọ̀ ni ìjọ tára bá ti ń dẹ̀ ọ́ tó ti dẹ̀ ọ́ máa bẹ Ọlọ́run
lóhùn kọ́lọ̀ ń ṣe ìnira ní pẹ̀lẹ́ fún ọ ẹni tí dẹ̀ra bá ti dójú ẹ̀ fún ìnira náà ó sún méjì bèbè òfin jásí pé ẹni tó bá dẹ ara fún tọ́lọ̀ kó dẹ̀ra sọ́dọ̀ ẹ̀ kó máa ṣe sàárà kó pọ̀ sàárà òun ni Ọlọ́run máa fi dí àwọn ìnira tí ń bọ̀ pé kó má kàn Ọlọ́run ti kó sọ́pọ́lọ́sì sọ́dọ̀ rẹ̀ ló tún wá wọ́mọ fún pín fáwọn èèyàn ò lè ṣàánú gbogbo ayé ẹni tọ́lọ̀ bá ní kí ọwọ́jà rẹ̀ ká kí káwọn yóò download àdúrà sínú kádàrá rẹ̀ àdúrà tiẹ̀ nìkan kò lè kápá dẹ̀ra tọ́lọ̀ fún ọ yìí mọ́ àdúrà wọ nìkan àdúrà ìyàwó rẹ̀ nìkan àdúrà àwọn ọmọ rẹ̀ nìkan kò lè kápá dẹ̀ra tọ́lọ̀ fún ẹlòmíì mọ́ ìdẹ̀ra yẹn ti pọ̀ tayọ tó ṣé ìwà àtìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ nìkan owó wọn pọ̀ ju wọn lọ. ó ti yẹ kí tẹ́ bá hazaka tí ó kálukú ó tó wọn jẹ generation tá máa gbádùn ẹ̀ so kọ́dà bọ́ bá ṣe kankan mọ́ wọ́n máa gbádùn ayé so ẹni Ọlọ́run bá wá dẹ̀ fún tó bá jẹ́ kí sàárà rẹ̀ pọ̀ as-sadaqatu taqi masari as-su'i sàárà a máa sọ ní kúòǹbì àpadà sí ibú ni a máa sọ ní kúòǹbì kí ìnira padà borí ìdára tọ́lọ́run fún ni sàárà gbọ́dọ̀ kọ̀ kó bá lè má jẹ́ kí ń sùúrù yẹn ìnira òun kó tẹ̀lé ìdẹ̀ra tọ́lọ́run tí wọ́n jọ rìn papọ̀ ẹni tí ń sùúrù bá wá pọ̀ láyé rẹ̀ náà sàárà náà ni ó jòun náà pọ̀ ẹnu wọn bá tó ní máa ṣe sàárà bó bá lówó máa lọ́rọ̀ re máa láníyàn re sàárà lòun náà ẹni tí ń rí sẹlẹ́gbẹ̀ rẹ̀ jáníyàn rẹ̀ dáa sí ó ń ṣe sàárà ni wọ́n wo ẹnìkan bí gbà tó kówó lákàntì rẹ̀ owó náà ló wà nù òpè rẹ̀ wọ́n wo owó ń pa àti ẹ̀ mọ bí wọ́n ti ń rówó wọ́n ṣe mọ bí wọ́n ti ń rówó kí sọ̀rọ̀ yẹn kó mọ̀ wọ́n náà ṣiṣẹ́ tiẹ̀ ni láníyàn tiẹ̀ ṣe dáadáa tiẹ̀ náà kọ́lọ̀ ń kó fún wọn náà ìláníyàn re nínú sàárà ni ìlọ́rọ̀ re nínú sàárà ni fẹ́ni tí ò bá ti ní tọ́lọ́ fi dẹ̀gbà fún tí yàn bá dààmú dáàrin kan yẹn máa ń sú yàn mọ́jẹ̀ tán ó ṣe wá sí fún yàn kó ní kí ìmánì tiẹ̀ náà ìgbàgbọ́ tiẹ̀ náà kó má jáwálẹ̀ ńgbà mí yóò jáwálẹ̀ wọn náà mọ ronú tó wá depressed àwọn tó sì ní depression ìwọ náà wá gbé bá ẹlẹ́kùnrin bá mi sọ̀rọ̀ ẹ cancel mi ìrònú yìí pọ̀ òun náà sì ń ronú o òun náà fẹ́ kú nulẹ̀ tí mi hẹ́lẹ́hẹ́lẹ́ ìfi ń yé pé ìdẹ́dà ọmọ ènìyàn ni tí yàn bá bá a dáàrin kan yín máa ń fẹ́ sú yàn yín máa ń fẹ́ rẹ́ yàn kò sẹ́ni tí ẹ rẹ̀ ẹ̀yin ó sùúrù lọ́lọ́ mọ́ ń tòsí so rere sùúrù ìjọ tó bá jẹ àtọ̀tá rẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ ni ó pé wò eré sùúrù kò sẹ́ni tó lè kó àjọ òun mọ́ lọ́wọ́ ẹni bá ń dájọ́ sùúrù kéèké sùúrù pẹ́kàn gba ọ létí lásán o kéèké sùúrù pẹ́kàn hàn lè mọ̀ lásán o Ọlọ́run ti fẹ́ lómi lágbára débi pé kò sẹ́ni tó tún lè hàn lè mọ̀ mọ́ nínú ẹbí wọ́n yẹ tiẹ̀ sọ́tọ̀ ni àfọlọ́run nìkan tó bá fẹ́ hàn lè mọ̀ èmọ̀ tọ́lọ́run bá fi èèyàn bí ẹgbẹ́ rẹ tọ́lọ́run fi hàn ọ́ tó sì gbá torí sùúrù lélẹ́rí ní tí wọ́n ń sáré fún kọ́wọ́ rẹ tẹ̀ wọ́n sì wá dìlífà rẹ̀ fẹ́ lómi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tóun ò dààmú bíi tiẹ̀ ó sì ní sùúrù òjò dùn ọ́ èrè sùúrù wọn kò kéé wá ṣe sùúrù lásán o kéde sùúrù pọ̀ mọ́ lẹ́gí lábẹ́lẹ̀ pé ìsá ní bínú wọ́n ti ní àní sùúrù sùúrù yìí wọ́n tẹ̀ ní bonanza ní wo èrè tí ń bẹ fún sùúrù àmọ́ sùúrù náà mọ̀ rí inú ojú rẹ̀ ó lọ ní sùúrù pé ó bá dunnú sọ́la rẹ̀ ó sì rí o léjúmọ́ ó dẹ́jú fún un ó lọ́yàyà pẹ̀lú ẹ̀ ó ní ìsá bínú abẹ́rẹ́ tí mo sọ̀rọ̀ ni ó sọ̀rọ̀ lóòótọ́ àmójú rẹ̀ yìí ń sọ̀rọ̀ sùúrù tó ní kálukú ó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni sa'asibiru hata ya ajiza saburu